ويأمرون بالمعروف. Sàábé jogún lọ́dọ̀ Ànábì náà nù. Onísúnnà ni wá ní ìsìn àbá ìṣe onísúnnà. Onísúnnà ni wá báyìí àbá ìṣe onísúnnà. Onísúnnà ni wá. Ìyẹn bẹ́ẹ̀. Èyí ń bẹ́ẹ̀. Ọjọ́ wo wá lọ́dún? Ọjọ́ wo wá lọ́dún? Ààwẹ̀ tá a gbà yìí. Ààwẹ̀ tá a gbà yìí tá a wà lẹ́nu ẹ̀ tó kù fẹ́rẹ́fẹ́ ká sọ̀kalẹ̀ rẹ̀ yìí. Ọgbọ̀n ni o. Ọgbọ̀n lágbà. Ọgbọ̀n. Ààwẹ̀ tá a ń bẹ lẹ́nu rẹ̀ tá a ń dágbére rẹ̀ lónìí. Bàbá Lagege ní Ọlọ́run kádàrá lọ́dún yìí wípé ọgbọ̀n lágbà. Ó wá kù ìjọ́ wo wá lọ́dún? Ìjọ́ lọ ààwẹ̀ di mélòó? Bàbá ní ààwẹ̀ di mélòó? Yóò di 27 lẹ́ni. Lẹ́ni tílẹ̀ bá ṣú pẹ̀lú ògùn Ọlọ́run kọ́lọ́n kádàrá kó kà á máwọn tí ó gbà á tí ó sì bá já yóò di 27 lónìí. Tílẹ̀ bá ṣú lálẹ́ yìí. 27 yẹn. 27 yẹn. Ó kù mélòó mẹ́ta. Ó kù mẹ́ta tí ó fi pé ọgbọ̀n bá nì. Ọjọ́ Sunday. Ọjọ́ Sunday ní ààwẹ̀ ó pé ọgbọ̀n. Yóò pé ọgbọ̀n. Ààwẹ̀ náà ó pé ọgbọ̀n ní ìjọ Sunday. Monday. Yóò máa jẹ́ àárọ̀ ọjọ́ ọdún. Òun ni ó jẹ ọjọ́ ọdún ẹgbẹ́ Ọlọ́run tóbi. A lè dá a kalẹ̀ mọ̀nà. Ọgbọ̀n lágbà. A sì ti dá a kalẹ̀. Bá a ti máa dá a tọ́lọ̀ máa fi wá ṣe kò ń gẹ́ náà nù. A tún ti dá a kalẹ̀. Tó bá wá wọ́n o lè gba 31. Tó bá wọ́n ọgbà 28 àbí 29 kọ́ yọ nísàlẹ̀. Tó bá wọ́n o fi kún un lókè. Àmọ́ èyí tọ́lọ̀ ní kọ́ bọ́ sí lọ́dún yìí ni wípé ọgbọ̀n lágbà. Èyí tọ́lọ́run mú wá tí ó jẹ́ mọ́kàndínlọ́gbọ̀n. Èyí tọ́lọ́run mú wá tí ó jẹ́ mọ́kàndínlọ́gbọ̀n 29. Ó lè padà wá. Ó lè padà wá. Lọ́dún tó ń bọ̀. Lọ́dún tí ń bọ̀ wá. Ọdún ikọ́. Ọdún ikọ́ tọdún yìí ọgbọ̀n ni. A ti gba mọ́kàndínlọ́gbọ̀n. A ti gba mọ́kàndínlọ́gbọ̀n rí. Láwọn ọdún tó ti kọjá sẹ́yìn. Láwọn ọdún kan sẹ́yìn tí Ọlọ́run sọ pé ọdún yìí o mọ́kàndínlọ́gbọ̀n ni mo fẹ́ gba Ramadan yìí. Èyí tá a wà yìí ká múra. Èyí tá a wà lẹ́nu ẹ̀ yìí ká múra rẹ̀. Táwẹ̀ bá ti pé ọgbọ̀n. Tí àwẹ̀ náà bá ti pé ọgbọ̀n. Tó bá di Monday. Tó bá di Monday. Láàárọ̀ Monday. Láàárọ̀ Monday. Yóò ká kírun. Káwá kírun ọdún, káwá gbọ́lọ́hun tóbi, káwá dúpẹ́ fọ́lọ́hun. Ọlọ́run kó gba lẹ́sìn lọ́wọ́. Ọlọ́run kó gba lẹ́sìn lọ́wọ́ wa. Àmín. Ọlá al-Qur'an. Ọlá al-Qur'an. Àmín. Máa sálẹ̀ àmàtí yá rọ̀. Ó dàbọ̀. Ó dìbò ṣe. Máa sálámàtì yá Ramadan. Oṣù alápàlẹ̀ oṣù aláforíjì. Sálámàtì yá Oṣù kẹ́ oṣù jẹ. Ó tún dọdún tí ń bọ̀. Sálámàtì yá Ramadan. Sálámàtì yá Ramadan. Sálámàtì yá Ramadan.